King Kọ́láwọlé Ajétúmọ̀bí lọ́lọ́jọ́ ìbí òní. Wọ́n kó Mega Melody kó wá pèdè. Kedere o. Àwọn elédè ti dé, odù ọ̀rọ̀ ti dé o. Ẹ̀kẹ́ tí ẹ wá gbódù ọ̀rọ̀. Iṣẹ́ tá a bá fi rọ́pò ní máa ìpapọ̀ ògbérédé o. Ẹ gbé sókè. Happy birthday to you. Many happy returns. King Kọ́láwọlé ire kó wọlé ẹ̀ ọmọ Ajétúmọ̀bí o. Ajẹ́filé ẹ ṣe bùgbé. Ó dáná bàbá mo wá dúpẹ́ o. Mo wá gbóṣùbà fún ọ. Sára rẹ̀ rèé o. Mo yíká ọ̀tún. Bàbá mo wá dúpẹ́ o. Èmi wá gbóṣùbà fún ọ fóore tó ṣe. Mo yíká òsì nítorí Ogun táyé ń gbé tì ní. ogun táyé ń gbé tì ní. Ogun tẹ́ṣù ń gbé tì ní. Ogun tẹ́ṣù ń gbé tì ní. Olúwa ní kò jẹ́. Bàbá ní kò jẹ́. Gbogbo orí ẹni láyé. Dúdúdúdúdú. Ogun táyé ń gbé tì ní. Ogun táyé ń gbé. Ogun tẹ́ṣù ń gbé tì ní. Ogun tẹ́ṣù ń gbé tì ní. Olúwa ní kò jẹ́. Ajétúmọ̀bí. Gbogbo orí ẹni o. Prophet Kọ́láwọlé Ajétúmọ̀bí lọ́lọ́jọ́ ìbí. Congratulations ìgbà ọdún kan ni. Àkàlàmọ̀gbò èèpọ̀dún jẹ́ o. Ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń láwùsà. Ọdún onídùn kí pèrègùn máa yọ. Wàá dàgbà wàá dògbó. Àkàlàmọ̀gbò èèpọ̀dún jẹ́ náà. Ọdọọdún ní ṣàpọ̀rùwé ọdọọdún là ń róbì lórí àtẹ. Celebrant ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Èyí tó ṣe láyé mi mà ló mú mi dúpẹ́. Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Mo wá dúpẹ́. Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Tẹ́wọ́ gbọ́ ọpẹ́ Èyí tó mi. ti ṣe láyé mi mà ló mú mi dúpẹ́. Mo dúpẹ́ o mo dúpẹ́ o mo dúpẹ́ oore bàbá. Ọlọ́run mẹ́ta lọ́kan tó ń bá mi ṣe. Ìwọ ṣáà ní èjìká tí ó jẹ́ kọ́rùn mi jábọ́. Ọlọ́run mi èmi yóò máa yìn ọ́ lógo. Mo dúpẹ́ oore lọ́sàn-án láàárọ̀ o. Tẹ́wọ́ gbọ́ ọpẹ́ mi dájí ọba ọba. Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Mo ti mú bọ̀. Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Mo Èyí tó ti ṣe láyé mi mà ló mú mi dúpẹ́. ọlọ́jọ́ ibi sún ṣòkòtò sókè o. Ìjọyà. Ọmọ Ajétúmọ̀bí mo bá ròde. Ìjọyà. Ọmọ wọn ní Ìkògùsì Èkìtì. Ìjọyà. Omega Melody mo bá ẹ dúpẹ́. Ìjọyà. Ṣàmàjó ṣàmàgbé bọ́dì yẹ. Ìjọyà. Prophet Ajétúmọ̀bí ló ní tèmi. Ìjọyà. Ọmọ olómi méjì takọtabo. Ìjọyà. Ọmọ olókè méjì takọtabo. Ìjọyà. Ọmọ wa ọmọ ẹkùn. Ìjọyà. Celebrant Olúwa ní ìfiṣe. Olúwa ní ìfiṣe. Báyé ń béèrè lọ́wọ́ ẹ báwo ló ṣe ṣọdún kan sí o. Olúwa ní ìfiṣe ṣá máa sọ fún wọn. Olúwa ní ìfiṣe. Olúwa ní ìfiṣe. Báyé béèrè lọ́wọ́ mi báwo ni tèmi ṣe jẹ́. Báwo ló ṣe jẹ́ o. Olúwa ní ìfiṣe. Torí pé ẹ̀rí ọ̀run ló ràn ẹ́ lọ́wọ́. Kọ́láwọlé ọba òkè ló bá ẹ ṣe tiẹ̀. Ọ̀pọ̀ ẹgbẹ́ ẹ ló ti kú ọ̀pọ̀ ẹgbẹ́ ẹ ló ti lọ. Olúwa ni kò dúpẹ́ fún ṣá máa dúpẹ́ oore. Olúwa ní ìfiṣe. Bàbá ní fi ṣe mí. Olúwa ní ìfiṣe. Tó fi dá ẹ sí o. Báyé béèrè lọ́wọ́ mi báwo ni tèmi ṣe jẹ́. Olúwa ní ìfiṣe. Abba Celebrant jíjó ọpẹ́. Ó wá fẹ́ mí mòre hàn sọ́lọ́hun ọba. Ọba tó mú kó wà láàyè o. Jésù Kristi ìwọ la dúpẹ́ fún o. A ní Jèhófà jire ni. Jèhófà ní ìsì. Ọlọ́run àwọn wòlíì lọ́ba yẹn. Ó ṣe tó dá prọfẹ̀tì o. Bàbá mi fi ṣe o. Olúwa ní ìfiṣe. Ó ní fi ṣe. Olúwa ní ìfiṣe. Prophet. Báyé béèrè lọ́wọ́ mi Wọ́n máa ń bí ẹ́.